wo mi e kaabo sori bifa o ko mi o yi pada emi ni ifa canvas mo sawo guguru mo sawo e pa lodi oyo won ni kulikuli le sawo gari e pa lo sawo o ti ye yin bi ifa lori twitter eyan to ko le pa bi ifa lori oju ati we facebook biva pelu isoki oye shagidi bobo mo bera bera ri bobo ayi bobo oye shagidi bobo o ti to baun e wo mo ti wo inu eto eni ti mo so fun ni ose to lo e to ni oga ohun fe bohun ni ajosepo o ni awo to mo fa mo dupe o mo se bi e se wi oga mi se ti jawo loro mi eyin ya mi o olokiki le ta wa to nje boga to nje gira awon iya mi ji advance and the lover as you know me e je sare bi fa le re awon kan ti ta ranse si mi lori eye ti o ko le fa mo nbo na ifa olokun asoro dayo oya kini a ni fun won leni o lowo agbedo ifa ogbodo subu bi fa ba subu awo itan yun ifa ki lo wi o ifa ni bo na nja fe yin boyish olomo to ti sai ti do fe fe o ifa ni ona bayo ti wa o ti titi e bo ba ti di ago mejila awon eyan ti su transformer ti be la dugbo yun o ni awon waya meji kan ti mo n pon robe robe nbe bayi ko lobe ko di mu yo mo gbon giri bi ti n po omo daruko omo ohun po ba ti le ri oruko omo ohun dale meje o ti di ti e bo na n se ninu awa n lo naa nu a mo n ba ni polowo oja bi fa bo ta oja re ko ba jelu ebo lo wa bi n ba bo polowo gari n jebu won mo de jamaica bi n ba bo polowo sana emi bi fa awo canvas ti mo sawo niwaju boutique e wo e te soju e lori twitter e te soju e lori facebook o wa di wo mi